ìjìnlẹ̀ ìfẹ́ ẹlẹ́rù nínú ìyàmọ̀ tún dé. kábíyèsí rẹ Ọlọ́run. oyin ọpátá akọkù lọ́jọ́ tí la wá bá. kábíyèsí rẹ Ọlọ́run. ohun tó ṣe láyé ẹni wa tí ń ṣayẹyẹ ló mú wa wá mọ́re. à ń kí ọ à ń yàn ọ àtòní màá ná ọba tọ́tara káyé ìjìnlẹ̀ ìfẹ́ tó mọ́lúwa fẹ́mi dàgbà lẹ́pẹ́. ẹgbẹ́lújáde ẹ̀yàn ọmọdé yìí ẹ̀yà gẹ̀rẹ̀ bóde ẹ̀yà kọlọ́jọ́ ibi. bàbá o. adániwáyé olú nínú ọ̀run ẹ̀lẹ́ o. kábíyèsí rẹ Ọlọ́run. atọ́fara ti bí òkè ẹlẹ́rù nínú ìyìn wọlá mọ̀ wá kí. ìbàrẹ̀ Ọlọ́run. ọmọ ògún tómi tún ti lé lọ́dún olúwafẹ́mi dàgbà lẹ́pẹ́ adúpẹ́ oore. ọ̀pọ̀ ènìyàn ló fẹ́ rọ́jọ́ ìbí láyé tí wọ́n ti dẹni àná dà. Ọlọ́run ló mú kéèyàn dàgbà. Ọlọ́run ló mú kéèyàn dàgbà. olúwafẹ́mi o. ọkùnrin lòún ké sí. ọmọ ògún tómi sí ránlẹ̀ òdìdé wọlé mi ké sí. rọpọtọ bí ọká ẹ̀rín gbé mi ní ìyá tẹ́rẹ́ lóge. ọjọ́ ìbí rẹ̀ olóde bàbá ọlámídé. bàbá ẹni ọlá mo kí ọ kú oríire. ilẹ̀ bàbá káyọ̀dé mo kí ọ kú ọjọ́ ìbí ẹni retí ń ṣayẹyẹ mo bọ́ ọyọ̀dé kù. happy birthday sir. happy birthday. olúwafẹ́mi at 50. bẹ́ẹ̀ni àádọ́ta ọdún kù òní wá jẹ kó kí. ẹni adẹ́dá bá dá sókè pẹ̀ gangan ló yege. ọ̀tọ̀ ní kájọ́ lókè pẹ̀ ká níláárí ọmọ olúwa ti dá ọ pé olúwafẹ́mi mo bọ́ ọyọ̀dé kan. ọjọ́ àbí ni ọjọ́ ọmọ ní gbàgbé ló jẹ́. ká tó ṣèwé ṣe màjèsí ká tó relé abínú ẹni tún jẹ́. ìgbẹ̀dárò wá tán lókè pẹ̀ ń kọ́ ọba olúwa ní dání sí òkè ìṣènìyàn. tó dín júbìlì tó dé inú ọlá ló bá bàbá. olówó tábíọ̀sẹ̀fù kẹ́ ẹ pẹ́ láyé ẹni ayé ń fẹ́ kẹ́ ẹ tún dàgbà lépẹ̀. àmín o àmín o. ìdérí ayé abọ́tẹ̀dé bá ń kálẹ̀ ẹ kú ọdún. ẹ ti sọdún èyí ná ẹ ò kúkú nífẹ̀ẹ́ yìí sàṣemọ́. ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ire ni kó mọ́ yọrí sí ire gbogbo. international businessman tó gbé lórí mo gbé fún ọ bàbá tó lọ́pọlọ. ìgbà yín kó tòrò bí omi àfòwúrọ̀ pọn ẹ ní rùkú wọlé ẹ ní rùkú jáde. afẹ́fẹ́ yín ò ní fẹ́ kó pàdé ìnira ìjì yín ò ní fẹ́ kó wọ wàhálà. ọlámídé sọ̀rọ̀ ó ní dádì ẹ kú ọjọ́ ìbí ẹni ọláwídìí ẹ̀ létí ó jàre ó ní bàámi kẹ́ ẹ pẹ́ láyé o. olúwakáyọ̀dé ní dádì ọba olúwa kó mú kẹ́ ẹ dàgbà nínú ọ̀rọ̀ mọ́rọ̀. ẹ̀yin ra wá ní àmì òsè ní mọ́ ń lọ sí òsèwú ní àbẹ̀hún kí n bá délé bàbá tó bí i lọ́mọ. àlàní sírálẹ̀ mọ́ ń lọ. lẹ̀ ọmọ egúngún tí jó mọ̀gẹ́rì mọ̀gẹ́rì lóyìnbó ọmọ olókè ọjà abẹ́ni mẹ́mú òkè ọjà nílé èṣù kò sẹ́ni gẹ́ mẹ́wúrà níbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ yẹ̀kẹ́wúrẹ̀ ọmọ eléwúté ọmọ alárè tí òkìrì gbẹ lára mọ́kọ ọmọ aládìsọ́ ọ̀nà ànáyè ilẹ̀ ọmọ onílé dẹ́tàn yàn bá gba tìrì ìtì ọ̀gẹ̀dẹ̀ náà mú iṣẹ́ èsẹ̀rù kàn nílé bàbá tó bí ọlọ́mọ jẹ́ nkúkú bọ̀ ọdẹ́lẹ̀ ìyá rẹ̀ wò ní pẹ́lẹ́já lẹ̀ amúlẹ́sẹ̀ bí àlárì ọmọ amúrù ẹkùn ṣẹlẹ̀ láàfin ará ìjọsìn kojú lé ará ìgbàanì gbàbò ẹ̀yìn lẹ́yìn mú wọlé ọ̀sán yìí ní tẹ̀yìn ẹ̀yìn lẹ́bí ń bòde ará iwájú wí wọ́n lẹ́yìn olówó àwọn kan lẹ́yìn olọ́rọ̀ nílé ìyá rẹ̀ wọ́n lẹ́yìn lọ́mọ amúbàtà tẹ sílẹ̀ mọ́lẹ̀ ọmọ adúró rete lórí ẹṣin wọ́n ló ṣàjẹ́ ńlá bí onígbòyì bẹ́ẹ̀ ńlá títí bí onígbòyì bẹ́ẹ̀ níwà bí onígbòyì ńkọ́ lẹ̀ ẹ̀yìn ti sọdún èyí ná lọ́lá olúwa kẹ́ ẹ tún sẹ́mi bẹ́ẹ̀ bá wá gbọ́ mi aya tẹ́ ẹ fẹ́ sílé gangan ló bọ̀ síbílẹ̀tẹ̀ lónìí sọ́dọ̀rin abọ́sẹ̀dé bá ń talẹ̀ ó ní kẹ́ ẹ pẹ́ láyé gangan kẹ́ ẹ dàgbà bí ara òwúrọ̀ ọyìn o adégbòyèga àlàní akéwìlè mi jẹ́ ilé wa gangan ni bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.